Mátíù orí 5. Nígbà tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn, ó gun orí òkè lọ. Nígbà tí ó sì jókòó, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá. Ó sì ya ẹnu rẹ̀, ó sì ń kọ́ wọn wípé àlàábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Àlàábùkún fún ni àwọn ẹni tí káàánú, nítorí tí a ó tù wọ́n nínú. Àlàábùkún fún ni àwọn ọlọ́kàn tútù, nítorí wọn ó jogún ayé. Àlàábùkún fún ni àwọn ẹni tí ebi ń pa àti tí òǹgbẹ ń gbẹ sípa òdodo, nítorí wọn ó yọ̀. Àlàábùkún fún ni àwọn aláàánú, nítorí wọn ó rí àánú gbà. Àmín. Àlàábùkún fún ni àwọn onínú funfun, nítorí wọn ó rí Ọlọ́run. Àlàábùkún fún ni àwọn onílàjà, nítorí ọmọ Ọlọ́run ni a ó máa pè wọ́n. Ẹsẹ̀ 10. Àlàábùkún fún ni àwọn ẹni tí a ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Àlàábùkún fún ni ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí èmi. Ẹsẹ̀ 11. Ẹ máa yọ̀, kẹ́yìn kí ó sì fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ ní ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣe inúnibíni sí àwọn wòlíì tí ń bẹ ṣáájú yín. Ẹ̀yin ni iyọ̀ ayé, ṣùgbọ́n bí iyọ̀ bá di òbú, kí ni a ó fi mú dùn? Kò ní láárí mọ́, bí kò ṣe pé a dànù, kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ ní àtẹ́lẹsẹ̀ ènìyàn. Ẹsẹ̀ 14. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ìlú tí a fi tẹ̀dó lórí òkè kò lè farasin. Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a sì fi sábẹ́ òṣùwọ̀n, bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọn kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọn kí ó lè máa yin bàbá yín tí ń bẹ ní ọ̀run lógo. Ẹsẹ̀ 17. Ẹ má ṣe rò pé èmi wá láti pa òfin tàbí àwọn wòlíì run. Èmi kò wá láti parun, bí kò ṣe láti múṣẹ. Lóòótọ́ ni mo sáwí fún yín títí ọ̀run ayé yóò fi kọjá lọ. Ohun kínkínní kan nínú òfin kì yóò kọjá, bí ó ti wù kó rí, títí gbogbo rẹ̀ yóò fi ṣẹ. Ẹnikẹ́ni tí ó bá rú ọ̀kan kínkínní nínú òfin wọ̀nyí, tí ó bá sì ń kọ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, òun náà ni a ó pè ní kínkínní ní ìjọba ọ̀run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń ṣe wọ́n, tí ó bá sì ń kọ́ wọn, òun náà ni a ó pè ní ẹni ńlá ní ìjọba ọ̀run. Nítorí mo wí fún yín, bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ilẹ̀ ọba ọ̀run bí ó ti wù kí ó rí. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọdọ̀ pànìyàn, ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà ní ewu ìdájọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà ní ewu ìdájọ́, àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé rákà yóò wà ní ewu àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. 23. Nítorí náà, bí ìwọ bá mú ẹ̀bùn rẹ wá sí ibi pẹpẹ, bí ìwọ bá sì rántí níbẹ̀ pé arákùnrin rẹ ní ohun kan sí ọ, fi ẹ̀bùn rẹ sílẹ̀ níbẹ̀ níwájú pẹpẹ. Ṣe lọ kó o bá arákùnrin rẹ làjà náà. Nígbà náà ni kí o tó wá ìbùn ẹ̀bùn rẹ. Ẹsẹ̀ 25. Bá ọ̀tá rẹ kákan nígbà tí ìwọ wà ní ọ̀nà pẹ̀lú rẹ̀, kí ọ̀tá rẹ kí ó má bàa fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́. Onídàájọ́ a sì fi ọ́ lé tẹ́tù lọ́wọ́,
a sì gbé ọ sínú túbú. Verse 26. Lóòótọ́ ni mo wí fún ọ, ìwọ kì yóò jáde kúrò níbẹ̀ títí ìwọ fi san ọ̀kan tí ó bá kù. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí, ó ti bá a ṣe panṣágà tán ní ọkàn rẹ̀. Ẹsẹ̀ 29. Bí ojú ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde kí o sì sọnù. Ó sáà ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ̀ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ̀ jù sí iná ọ̀run àpáàdì. Bí ọwọ́ ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, ké e kúrò kí o sì sọnù. Ó sáà ní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ̀ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ̀ jù sí iná ọ̀run àpáàdì. Àti wí pẹ̀lú pé ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀, jẹ́ kí ó fi ìwé ìkọ̀sílẹ̀ lé lọ́wọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀ bí kò ṣe nítorí àgbèrè, ó mú ṣe panṣágà. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Verse 33. Ẹ̀yin ti gbọ́ ẹ̀wẹ̀ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé ìwọ kò gbọdọ̀ búra bí kò ṣe pé kí ìwọ kí ó sì mú ìbúra rẹ ṣẹ fún Olúwa. Verse 34. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ má ṣe búra rárá, ìbáà ṣe ìfi ọ̀run búra nítorí pé ìtẹ́ Ọlọ́run ni, tàbí ayé nítorí àpótí ìtìsẹ̀ rẹ̀ ni, tàbí Jerusalem nítorí ìlú ọba ńlá ni. Kí o má ṣe fi orí rẹ̀ búra, nítorí ìwọ kò lè sọ irun kan di funfun tàbí dúdú. Ṣùgbọ́n jẹ́ kí ọ̀rọ̀ yín jẹ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́, nítorí pé ohunkóhun tí o bá jù wọ̀nyí lọ nípa ibi ni ó ti wá. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ojú fún ojú àti ẹ̀yìn fún ẹ̀yìn. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ má ṣe kọ ibi. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá gbà ọ́ ní ẹ̀rẹ̀kẹ́ ọ̀tún, yìí tí o sì ṣe pẹ̀lú. Bí ẹnikẹ́ni bá fẹ́ sún ọ ní ilé ẹjọ́ tí ó sì gbà ọ́ ní ẹ̀wù lọ, jọ̀wọ́ agbádá rẹ fún pẹ̀lú. Ẹnikẹ́ni tí yóò bá fi agbára mú ọ lọ sí máìlì kan, bá a dé méjì. Ẹsẹ̀ 42. Fífún ẹni tí ó béèrè lọ́wọ́ rẹ̀ àti lọ́dọ̀ ẹni tí ó ń fẹ́ mọ̀ lọ́wọ́ rẹ̀, má ṣe mú ojú kúrò. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ìwọ fẹ́ ọmọnìkejì rẹ kí ìwọ sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín o, ẹ súre fún àwọn ẹni tí ó ń fi yín ré, ẹ súre fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi ara kíkan bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín. Ẹsẹ̀ 45. Kẹ́yìn kí o lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ ní ọ̀run, nítorí tí ó mú oorun rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere, ó sì rọ̀jò fún àwọn olóòótọ́ àti fún àwọn aláìṣòótọ́. Ẹsẹ̀ 46. Nítorí bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí ni ẹ̀yin ní? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn agbowó òde ṣe. Bẹ́ẹ̀yin bá sì mú kí kìkì àwọn ará kùnrin yín, kí ni ẹ ṣe ju àwọn ẹlòmíràn lọ? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn agbowó òde ṣe. Ẹsẹ̀ 48. The last verse of Matthew chapter 5. Nítorí náà kẹ́yìn kí ó pé bí bàbá yín tí ń bẹ ní ọ̀run ti pé. Àmín.